Aye, walai. Ani ti aju wo ibi fun iwa. Eh. Awon pe emi alagbara gan. Kajiko. Bemi na te se debi mu tiri. Orisha gogo eleyi, orisha ni. Oh! Lati Kano. Won ah. Ni ni Malam Yakubu. Emi nikan a se baba lawo ninu gogo Hausa in the whole world. Emi nikan a se baba lawo. Are you playing? Ah, ogun wa lara mi, orisha ko ni bi. Eni to so fun mi na. Oroyin debi bi pe ah, mo wa ni e wa o. E ja bi iwo o. Ibi iwo re ba ni de to ba lo re o. Be yen la se ba de o. Wo ko nlo ju. Ibi iwo re Hausa ri. Ibi ri baba lawo Hausa ri. Baba lawo Hausa se se baba lawo. So mo fe malu ko bi ju kan lo. Je la ne bi ko we ko. Akiri je wa lawo Hausa ni. Hey. O so je mo la ni kan ni tasuya. O se je pa le ni won ta. Akiri je wa lawo Hausa ni. Lawo Hausa na suni. Iti mo fe. Mukumaka. Mi yẹn sumi o si gba na yo fa and the fair kun na e n gbe ka ji ko e a le ji ko awa ji ko mi ka ji ko awu e de awu sa ni ka ji ko ba ji ko emi ko so pe iwa o ji eru ko ka ji ko e de awu sa ni ṣugbọn iwa o n ji eru ko ni wọn náà wàrà ó lé ní. Ṣé o ní ìlú náà fi gbogbo ẹnu kò é mú ẹ jù. Kí ni a fẹ́ kí èmi a ṣe fún ìwọ? Kí ni a máa wọlé? N bá ti ń wọnú ilé báyìí. Kí n bá ti kọ́ ohun tí mo fẹ́ kó tán kí n jáde. Kí wọ́n sì rí mi. Wọ́n náà ìwọ ọ máa wọlé. Onílé wà nílé. Ṣùgbọ́n ìwà kú ẹrù onílé. Onílé kò ní rí ìwà. Àpẹẹrí ni. Àpẹẹrí. Àpẹẹrí ni ìwà pẹ. Tí ìwọ a máa wọlé tí kà ní rí ìwọ àfẹ́ẹ̀rí ni. Àfẹ́ẹ̀rí ni ẹ ń pè lọ́dọ̀ wa àfẹ́ẹ̀rí. Ìdí ẹ̀mí afẹ́sọ gọ́gọ́ nìyẹn. Ok àfẹ́ẹ̀rí ni. Àfẹ́ẹ̀rí àfẹ́ẹ̀rí. Àfẹ́ẹ̀rí ni. Ìlú rò pé àfẹ́ẹ̀rí ni. Àfẹ́ẹ̀rí kọ. Tọ́ ntí àwọ̀ afẹ́ yìí ó wà ní ilẹ̀. Báyìí. Èmi sọ fún ìwọ pé òrìṣà lójú òkú tiẹ̀ yìí. Àbí kò gbọ́. Torí ibi tí àwa dé yìí. Yàyà ti bẹ́ sílẹ̀ ó ti bẹ́ sáré o. Yàyà. Yàyà ó ti bẹ́ sí ilẹ̀ báyìí ó ti wá bẹ́ sí ààrẹ. Ìyàwó mà kọ́. Ìṣòwò Yorùbá ni. Ìyàwó Yorùbá èmi ti pẹ́ ní ilẹ̀ Yorùbá fá. Níní pẹ̀lú Yorùbá ajọ́ wà báyìí ni. Àyà bẹ́ẹ̀lẹ̀ ó bẹ ààrẹ. Ìdí èmi afẹ́ sọ gógó ni. Nǹkan lọ sọ òun. Ó ní yàyà yàyà ṣe ó bẹ́ẹ̀lẹ̀ bí yàyà bá bọ́ọ̀lẹ̀ ṣé kò nìkan lẹ́sẹ̀. Àyà bẹ́ẹ̀lẹ̀ ó bẹ ààrẹ. Má ba òwe díẹ̀. Èmi kò mọ̀ pé bí a ṣe rí nìyẹn. Kájíko ìwọ ó fẹ́ ti àfẹ́ rí. Kí èmi á kọ́kọ́ kì í wọ́n ní ìlọ. Kájíko torí wípé gbogbo tí a wá ń ṣe a máa ń ní revacuation. Ṣùgbọ́n eléyìí tí èmi á ṣe fún ìwọ kò ní revacuation. Bàbá o. Kájíko ṣé ẹnìkan wà tí a ṣe ìwọ tí ìwà torí ẹ̀ wá ṣe kinní yìí ní ọwọ́ tèmi tàbí ìwọ kan torí Yorùbá sọ wípé. Mo sọ fún ẹ pé mo gbé pẹ̀lú Yorùbá. Yorùbá á sọ wípé tí a bá ro odùn ní ìbò a máa rọra dé ìjẹgùn. Ó ṣọ́ọ̀kì ẹni mo gbé pẹ̀lú Yorùbá dáadáa tí a bá ro dídùn ní ìbò ó máa rọra dé ìjẹgùn. What type of plane is this? This is plane. Tí a bá ro dídùn ní ìbò. Ó máa rọra dé ìjẹgùn. Èyí ń rọra láti ìbò dé ìjẹgùn. Owó Yorùbá ni Yorùbá ìrírí ìwọ Yorùbá ni ó sọ bẹ́ẹ̀. A bá ro dídùn ìbò. A ọ̀rà kegun. Ntí èmi afẹ́ sọ nìyẹn. Ntí èmi afẹ́ sọ. Sori dis wo mi ni ntí èmi afẹ́ sọ. Ntí èmi afẹ́ sọ. Yaba lo dúkùn fọ. A ọ̀rà kegun. Yaba ọ̀rà ni dídùn ní ifọ̀. Ifọ̀. Èmi rẹ̀ Láìdè Sango. Èmi rẹ̀ pé ọmọ ọ̀rà ní ìjẹ́gun ni. Ìjẹ́gun. Ifọ̀ àti. Ní ìtòsí kọ̀tù. Èyí ọ̀rà ara ti fọ̀ ní kọ̀tù. Ebi òwe Yorùbá ni. Mo ti gbọ́ mo ti gbọ́. Tọ́ èmi a máa ṣe fún ìwọ. Are you playing? Ṣùgbọ́n kí ìwà kí ó farabalẹ̀ kí á wọ ìkìlọ̀. Kájíko. Kí á farabalẹ̀ kí á ṣe kíni. Kí n gbọ́ ìkìlọ̀. Kí á gbọ́ ìkìlọ̀. Torí pé ẹ̀ ń kúlé ìyá táwa Yorùbá lọ́sọ̀ọ́ bẹ́ẹ̀ o, kì í ṣe Hausa.
Yoruba aso wepe enkule ya tawa. Abi kogo? Enkule ya tawa. Ile ashe dimbe ni. Kajiko. Madira o. Enkule ya tawa. Isi ile ashe di imbe. Ashe di imbe. Kajiko. Ni enkule ya tawa. You never see anything. Enkule ya tawa. Enkule ya tawa. Ile ashe di imbe. Enkule lo tawa. Ile ashe ni imbe. Yoruba lo so be. Enkule lo tawa. Ile ashe ni. Ngbe nti emi a fe so ni yen ni ti ba si ni nti emi a fe so nti emi a fe so so ni o mo je bu yoruba ni abokina abokina emi a ki wo ni ilo ni ajiko ki wa ki ani suru ki wa ki a se jeje tori wi pe yoruba na ni a so wi pe bi kunle opa ni tunde ko le pa ni ajiko ara ma pa kunle kunle bi kunle ko pa ni o bi iku ile o ba pa ni ntunde ko pa ni eni nti emi a fe so gogo ni bi kunle opa ni oda elo ni nti mo fe se to wannan ogun abenu gwangware ajiko bi kunle o ba pa ni mo turi ile ntunde ko le pa ni e mo mo wannan abenu gwangware ajiko ti a ba ti fe lo jawole wannan 2 pipe ni owo ti o kwa ni 2 pipe jale ni gaskiya ni 2.5 ilopo o po gan emi ko le gwa 2000 ni owo ti wa 2.5 jale abi ko gwa ke o ma lo iro wa ti je bo si se ah wonna o si se ogun kan ti yoruba so yoruba aso we pe ogun ti o le aje ogun ti o ni aje ewe e o ti tan kajiko you never see ogun ti o le aje ewe e o ti tan wonna ni ogun ti o ba je ewu eku kan nti emi a fe so gangan ni a so ni nti ma so emi ni ewu ti wa fe so nti wa fe so o mo wi je ogun ti o je ewu eku kan se 2.5 ni jale ni o si sise gaskiya ko si wala ti a fe salaye farabale ke emi nti emi a so leleyi o farabale ke emi a salaye wonna ti a ba fe lo jale kajiko a ma bi kan ori ni emeta a ma so oruko oruko ti wa a ma so se emi lagwaja omo lagwaja se ba so pe emi lagwaja omo lagwaja a ma pi kan aya emi se lagwaja lagbaja lagwaja ni lagwaja nti emi a person ni a ma pi kan ori ni emeta a ma ya a ma ko oruko a ma pi kan aya o tan a ma pi sile a ma lo si ibi ti a fe jale wonna o lagwara fa emi ga a ma lo ti a ma se aperi iro o bi emi a se wa yi ti emi a ba lo aperi ni e wo ko ni ri emi bi a se wa yi elu elu kiri ki emi a lo eh nse aperi fun iwo eh aperi ni ah mo so ni tan yen gbe gan ise buruku ni elu ki emi a se aperi to emi a ma se aperi fun iwo wo ko ni ri emi ni bi omo gbadu mi o mo ba ti gba ajo ti mo fe gba bayi emi a ma ko fun ah ile smoke igbo emi a wa pi aperi han iwo aperi kọjú sí ibi kí ẹ máa wo bí èmi ní ìlú ẹ lọ mẹta lọ máa fi kàn wí. Èmi Malam Yakubu ọmọ Sanusi tí a bá jáde kí a máa rí. Ṣé a rí mi? Malamu! Ṣé a rí mi? Malamu! Mo wà ní àyíká, ṣé ìwà a rí mi? Yakubu! Ogun ma bẹ lọ́rùn àbíkú yìí o. Ogun ma bẹ lọ́rùn àbíwọ̀ yìí o. Ṣé ìwà arí mi? Ẹ gbà mẹ́. Ìdí ẹgbẹ́ ni a. Yakubu! Yakubu ti gbọ́ fẹ́ ni. Yakubu ọ̀fẹ́. Ìwà arí mi. Yakubu ọ̀fẹ́. Níbo la wà gẹ́gẹ́gẹ́ báyìí? Èmi àwọn ní àyíká ṣùgbọ́ ìwà kò ní rí èmi. You dey use your function to play. Èmi àwà ní àyíká ṣùgbọ́n ìwọ̀kọ̀. Àpẹẹ̀rí ni. Àpẹẹ̀rí gidi. Yakubu! Ṣé inú sí ìlú wà ní? Èmi àwà ní àyíká tí ìwà ṣùgbọ́n ìwọ̀kọ̀ ní rí mi. Yé! Yakubu! Àlẹ́ èmi àwà ní àyíká tí ìwà ìwọ̀kọ̀ ní rí èmi. Yakubu! Ìwọ̀kọ̀ ní èmi. Ọlọ́run jẹ́. Kí ni mo fi pèsè
Yakubu wari emi iwa ti ri emi cha farabale na iwa ti ri lo igbalemu emi ni ba ti igbalemu ta le ni igbalemu ni aduro ti emi awa ni o gba emi o fe gba 25 o ni se ori re osun ni osun ni emi awa ti je mi mo osun ni abun osun emi ati ama di ore kati ko wonna iho malu lasan aba ti o ni emi ati o lori buruku ni o emi a pe se wo le se painting emi a se ah ni le painting ti emi a ko lo se painting o fe gba 25 sugbon ko wo abokina abokina awon yoruba awon yoruba awon yoruba awon mala iwa ti ri emi awon mala awon yoruba ah o fe fokan mo ni do mo le si o le si eni ture na ori awon abokina abokina ani ko do ani iwa ti ri emi sorry ani lo ya guru eh lori buruku ado didi kanu yoruba gba mi nko 25 wa eyi oni da